ká máa sọ́nsìn pé OPC fashion ti Ìbà Gani Adams ọ̀tá orírun wa ni wọ́n jẹ́ ni kí ló fa yìí lára kò sí tó burú jù ń bẹ báwo lèèyàn ṣe máa ní òun jà fún orírun òun ò fẹ́ jẹ́ kí wọ́n pa àwọn èèyàn òun tó yẹ pé kí a máa support kí gbogbo ayé máa rally around ẹ̀ ọwọ́n ń gbógun tì í ṣé ká máa sọ pé ọ̀tá orírun wa lẹ jẹ́ ni kí ló dé náà pàápàá gan-an náà torí pé bàbá wa Frederick Fáṣẹ̀hùn náà tí wọ́n dá OPC sílẹ̀ nígbà tí OPC ti Ìbà Gani Adams kúrò láàrin wọn náà ogun náà ni Mushin mo dàgbà sí ọmọ Mushin ni mí ogun ìjà náà ni tó ń para wọn káàkiri ní ojú èní náà amọye nǹkan tí àwọn OPC ti Ìbà Gani Adams tí wọ́n ń ṣe ojoojúmọ́ lọ́mọ máa rí wí wọ́n má lè unite lórí nǹkan kan torí ìfẹ́ owó torí ìfẹ́ èmi ni kán mọ̀ èmi ni mo fẹ́ jọ lórúkọ kí ló dé òwò kí fọ́rọ̀ lọ́rùn náà kí ló ṣe ìran wa gan náà pàápàá gan irú ìran wo leléyìí. ẹ wá jọ ẹ̀yin ló ń fẹ́ gbìyànjú mọ́ òtún àjèrè mi ọmọ Oòduà kí ló lóye Sunday Igboho ṣe fún àwọn OPC Ìbà Gani Adams tó fi ń dogun tó fi ń dọ̀nà tó fi ń di èébú torí mi ò rí ibi tí olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ tó ti bú Ìbà Gani Adams àti pé bo ni wọ́n ti rí ẹ̀rí pé olóyè Sunday Igboho sanwó fún ẹnìkan kí ló dé tí pé tí ẹ bá ti dó sórí òdodo báyìí ó ti di pé wọ́n ti gbowó fún wọn nìyẹn gbogbo èèyàn kọ́dà ló máa ń ṣe nǹkan torí owó àwọn kan máa ń ṣe nǹkan torí orírun wọn kí ló dé ná kí ló ṣe ràn wá abirú ìran wo leléyìí bá nítorí Olódùmarè kí ló dé ojú ò kí ń tì yín ni bójú ò bá kí ń tì yín ó ń ti àwa àwọn ọ̀rẹ́ mi máa ní fi wọ́n sílẹ̀ Nàìjíríà jàre fún wọn lẹ́yìn Yorùbá jàre wọn ò wúlò fi wọ́n sílẹ̀ Ọlọ́run ti ṣàánú ìwọ bó tiẹ̀ lọ́wọ́ tí ń jẹun tí mo gà lásìkò fi wọ́n sílẹ̀ ṣùgbọ́n ọmọ ọkọ ò ní jẹ́ kí ìlú òun tú torí pé ó ní ìlú ò ní jẹ́ kí ìlú òun tú kí ló ṣẹlẹ̀ pàápàá gan-an. Yorùbá bọ̀ wọ́n sọ wọ́n ní mo pẹ́ kí n tó gbọ́n àgbà oore ni àdàgbàgọ̀ wọ̀n yìí mọ̀ ní ọ̀dà Yorùbá sì bọ̀ wọ́n lágbà ọ̀kan ọgbọ́n bẹ̀ ní ọ̀kan làákàyè ọba àgbàlagbà ní rònà o ní ó fún ọlọ́gbọ́n bó ti dàgbà kí ló mọ̀ tó fọjú ìwé ẹ̀ ṣe Yorùbá sì bọ̀ wọ́n láì láṣọ lọ́rùn pàká ó tàpérò gbogbo ọmọ eriwo ṣé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ lórí ìrùn wa yìí ṣé ò tàpérò gbogbo wa ni tẹ́ ẹ fi ń láǹfààní tẹ́ ẹ fi ń bọ́ta tẹ́ ẹ ń gbé ìbò àgbọ̀mọ̀kọ́gbọ́n bẹ́ẹ̀ sì ni ọ̀kan làákàyè ni mo fi pòwe síwájú pé mo pẹ́ kí n tó gbọ́n àgbà oore ni kí ló dé tí gbogbo yín wá dàgbà tẹ́ ẹ pọwọ́ léra yín tẹ́ ẹ wá gọ̀ àkọ́kọ́ kádàrá fàbùkù kàn yín bá a bá ríbi tí gbogbo yín bá ti fẹ́ ṣe fọ́nrán á dàbí ilé ewúrẹ́ á dàbí ilé eku ọ̀pọ̀lọpọ̀ yín bíi kẹ́ ẹ máa ṣe fọ́nrán lẹ́gbẹ̀ẹ́ gànà èyí mi àdó sẹ́gbẹ̀ẹ́ gbó ìmí aṣọ òògùn ní ọ̀tá sẹ́yìn ìmí òka ní ọmọ fi hàn kí ló dé tí kádàrá fàbùkù kàn yín why don't you accept what fate has in store for you kí ló dé májàsọ́ láti gòkè odò káfárá tó jà orí ló dá báwọn aṣẹ̀dá ló dá báwọn àwọn ọmọ yóò sì pè yín pé dádì kí ló dé tẹ̀ ń fira yín ṣẹ̀sín orí agbágbé ìkánjọ bíi bòròró ó kò ká sọ́wọ́ ọ̀rọ̀ ò dá lẹ́nu ẹ̀ mo rò pé ìyá yín ò fún yín lọ́mú pẹ́ jọ a sì ráwọn míì wọ́n dàbí ẹlẹ́dẹ̀ ẹ̀gàn làákàyè ò sí ìgbọ́rọ̀ kalẹ̀ gan òṣùwọ̀n irú ahun ní ráhùn he orí fọ̀rẹ́ hàn mí káworó èèyàn tá a jẹ́ àṣẹ gbogbo yín kò ń ṣe wípé ń dá kádàrá yín lò èèyàn kan ní ń bá yín lo kádàrá yín borí yẹn bá pé akẹgbẹ́ yóò mọ léyìn síta bí ọmọ ọjọ́ mẹ́jọ wípé kẹ́ ẹ mọ sọ̀rọ̀ èyí fi já mọ̀ wípé àgbò kan gbọ́bẹ̀ ni ò ka làákàyè ó wá rí gbogbo ẹ̀yin olólùfẹ́ ẹ fi wọ́n lẹ̀ jẹ́ kán máa gbó Yorùbá ní ajá tí ó sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ ẹ̀tẹ́ ló dé fúnra ìdá wọn ní pera rẹ̀ lẹ́rú fúnra kèrègbè ni ó sì ń júwe ibi tá a fòkùn sí odidi ọdún márùn-ún tọ́mọ Adéyẹmọ òfin sílé ẹgbọ́ kí wọ́n pariwo nítorí ibi ọ̀rọ̀ Adéyẹmọ náà láyé tí ń wò wọ́n
bí wọn bá sọ̀rọ̀ Adéyẹmọ ta ni ó wò wọ́n agúnmu òwò làdìsá ẹ jẹ́ kí wọ́n polówó káyó lè rí wọn. Ó rí gbogbo tá ẹ bá ṣe láyé kò ní gbé. Àlebérù la yábùlà ni. Gbogbo ohun tó bá ṣe láyé àwọn ẹ̀dẹ́ yóò ní gbàgbé wazabdula yuzal. Ọba tí ó ṣẹ̀sọ́ òní kú wàdàyàmú láyàmú tù mímàlùmọ̀ṣí tákàmẹ́ta dìlùtùdà. Ohun tó bá ṣe ló gbẹ̀san rẹ̀. Ó rí ayé ń wò yín láwò sunkún gbogbo yín ń wora yín láwò rẹ́rìn-ín. Láti ibi tó ti dé tíbi tó bí bẹ̀rẹ̀ àti ibi tó parí sí ikọ̀ òwágbé kan bí òwú jàǹgó. Ayé ta ló ṣe fi tọrọ nínú yín? Ẹ ò rí ẹ lọ bẹ orí kórí ó ṣe yín la tètè níran táyé ò mọ ròyìn rẹ̀. Iṣẹ́ ọwọ́ Adéyẹmọ ló gbé débi tó dé. Ẹyẹ sojú tòótò ṣiṣẹ́ Olúwa nígbà tí májàsọ́lá ń kọ kádàrá kò sẹ́ni tí ń bẹ̀ ń bẹ̀. When God is ready to promote you, it doesn't require anybody approvals. Kò nílò wípé lágbájá lọ̀rẹ́ mi tàmẹ̀dù lọ̀rẹ́ mi ẹni a bá fẹ́ gbéga là á gbéga. John the Baptist ló baptize Jésù àmọ́ lónìí Jésù lórúkọ jùlọ. Lọ́jọ́ àná gbogbo bilẹ̀ tí wọ́n ń fẹ́ èrú gbàbùkún ẹgbẹ́ tẹ́ ẹ pè lẹ́gbẹ́ yìí ẹni tó dálẹ̀ ogun lẹ bá a jà tí tó fi kú kí gbogbo nǹkan jẹ́ ti yín wọ̀nbílíkì wọ̀bì àtẹ́ tí ń lò láti ọ̀dọ́ kò kúrò lára yín dọ̀la. Èmi ni èmi ni èmi ni èmi ni èmi ni èmi ni sẹ́yìn nìkan la dálé ayé fún ni. Irúgbìn bọ́ bá tàkókò yóò yọmọ. Gbogbo ẹni tẹ́ ẹ bá ti rí tó fẹ́ dìde àfi kó jẹ́ lábẹ́ yín. Ó rí ewúrẹ́ lóhun òkò lóhun òṣèyá àgùntàn ló lóhun ìyàwó òbí dúdú. Látijọ́ tewúrẹ́ yín tí wọ́n ń fẹsẹ̀ halẹ̀ kí lórí folówó ẹ̀ ṣe. Ẹ lọ gba kádàrá kẹ́sìmí àròyé orin tí ọ̀ká gbọ̀n. Wòròwòrò wérewèrè gbòde. Gbogbo yín pátá ikọ̀ ògbé kan bí òwú jàǹgó. Bàbá rí mi ẹ mọ̀ wò pé ṣé kí lẹ fọjú àárọ̀ yìí ṣe gan. Àdìsá ti orí rẹ̀ látòdì ọ̀run. Accept whatever fate has in store for you. Adisa has his own life to live. Májàsọ́lá have his own life to live. Likewise, you have your own life to live. Ojú ọ̀dọ̀ àwọn èèyàn. They are seeing a lot, they are hearing a lot. Gbogbo wo ò lè kẹ́kẹ̀ẹ́ diwọ́. Kálá àfẹ́ sọ̀rọ̀ kí nǹkan ó sì máa bàjẹ́ lójú wa. Olórí ogun tí bá ti ń kẹ́yìn ogun. Dandan ni káràlú ó dìde. Ṣé kí gbogbo owó gbẹ̀kẹ́ diwọ́ ká mọ́ sọ̀rọ̀? Nítorí a ló lórí ogun. Olórí ogun ló sì jẹ́ kìkì aṣọ funfun bí àlùbọ́sà yìí. Àfi bí tẹ́ bá ti jẹ́ fìlà tẹ́ gbọ́pá lọ́wọ́ gẹ́gẹ́. Ibẹ̀ ni wọ́n ti rí yín sí. Kí ló dé? Ẹ jáwọ́ lápọ̀ tí òòyò kẹ lọ gbómi lákaná. Kí ló dé wérewèrè gbòde? Ẹ bára yín sọ̀rọ̀. Kẹ́ ẹ sinmi àròyé orin tí ọ̀ká gbọ̀n. Jàǹbá wá ń tà fún jàǹbára elételèté yé. Àwárí kókó kan gbámú. Tẹ́ ẹ lọ́mọ Adéyẹmọ ṣe. Bàbá wa wí tán ẹlẹ́nu ń já wáyà. Ẹ dákun ta lẹ́nu ẹ̀ já wáyà ń jò ní èyí tó ní Májàsọ́lá ní ń pààyàn fún ààrẹ orílẹ̀-èdè. Ẹnu yẹn já wáyà wọ́n padà gbé yín lọ ilé ẹjọ́. Ta lẹ́nu rẹ̀ ò dúró déédéé síbí tí ń bèèyàn kan jẹ́ fẹ́yàn kan. Mo tún wá gbọ́ wọn ní Májàsọ́lá ara àwọn kọ̀mándàtì ẹgbẹ́ wa ní tẹ́lẹ̀. Níbo? Èèyàn kan pè mí oníṣẹ́ lóòótọ́ lolóyè Májàsọ́lá bá wọn ṣe gbẹ́rí. Mo ní ìlú wo ló ti join? Ṣé Gbòho ni? Mọdákẹ́kẹ́ ni? Ìbàdàn ni? Ta ni kọ̀mándàtì ẹ̀? Ẹ mọ̀ wá láàgùn jìnnà gbogbo ẹni bá join ẹgbẹ́ yìí ṣe bẹ́ẹ̀ fún wọn láìd káàdì ẹ sì ní dúpílíkèètì ẹ post dúpílíkèètì nígbà tí Gbòho join ẹgbẹ́ yín. Àbí gbogbo ọmọ ẹgbẹ́ yín ẹ̀ lákọsílẹ̀ ńjọ́ tó wá ní. Àbí kò láwọn ọ̀rẹ́ tí wọ́n jọ ṣe ń jọ́ náà. Àbí kọ̀mándà tí ń bo níbo ló ti rẹ́gísítà stéètì wo ni local government wo ni. Ló fi jẹ́ wípé àràbù yìí pọ̀ lápọ̀jù. Orí ìkìlọ̀ lèyí àtàtọ̀rọ̀ ni kì í ṣe èébú. Bẹ́ẹ̀ bá wálẹ̀ gbọ́ ẹ̀yin lólùfẹ́ ẹ fi wọ́n lẹ̀ kẹ̀jẹ́ kájọ máa gbó. Èyìnbó ní never you argue with stupid people.
They will use their own inadequate brain to drag you down to their level. Orí má bọ́pọ̀ nú àbí dídìrín èèyàn má bá jiyàn nítorí wọ́n fẹ́ sọ́dà kẹgbẹ́ ara wọn ni. Orí ẹni bá sì níbí rè kèé bá wọn jókòó ti wípé ẹ̀yìn kó mọ bá wọn wíìrè gbè. Yorùbá ní ẹni bá wẹ̀yìn ló wẹ̀gàn. Àwọn òráyè ẹ̀gàn ti yín. Béèyàn bá jáde ńlé lè bú tó lórí búnibúni lọ́mọ aráyé abèébú wọ̀ntìwọ̀ntì. Àráyè bẹ́ẹ̀ la lásìkò. Orí èyìnbó túbọ̀ wọ́n sọ nínú ọ̀rọ̀ tiwọn. Wọ́n ní foolishness is not an insult. It determines your level of moral and intelligence that determines who owns the seat of stupidity. Bẹ́ẹ̀ ò bá gbọ́ yé ẹgbẹ́ fáwọn tó bá kàwé nù yín kí wọ́n bá yín tú. Wípé foolishness is not an insult. Kí wọ́n sọ fún yẹn wípé ó mọ̀ wá ponú kìí ṣe èbú. It determines your level of moral. Orí bọ́ bá ṣe ń wùwà and intelligence bó o ṣe ní làákàyè sí that determines who owns the seat of stupidity ní ọjà mẹni tó láàyè òpònú gangan. Àkànbí bọ́ bá wù yẹn gbọ́ bọ́ bá wù yẹn gbà. Ìdájọ́ ọlọ́wọ́ bá mi fẹ́ dé tán tọ́ba mímọ́ mọ́ lágbára rẹ̀ lórí alágídí inú. Ọ̀dájú aṣíwájú ẹ káwọ́ pẹ̀yìn ọjọ́ ẹ̀san dé tán nígbà tẹ́ ẹ rówó tán tẹ́ ẹ wọnú ìgbádùn tán ẹ kú ńbẹ̀ lè jìjàgbara mọ́. Ọmọ ogun bí ìgbà wájú ìgbà lẹ́yìn ìgbà lọ́tún ìgbà lósì olórí ogun ti ń sá fógun. Àkànbí mo wé èyí náà gbogbo nílà àkáyè ó ti mọ ibi tí mo ta fọ̀rọ̀ mi sí. Àkànbí ó dàbọ̀ yín bàbá ó dàbọ̀ yín màmá ó dàbọ̀ yín ẹ̀gbọ́n ó dàbọ̀ yín àbúrò.